ẹ má dáná sọ mi títí títí ẹjọ́ tó lọ. You mean Fọlágbadé? Mi ò mọ̀ orúkọ ẹ̀. He's my driver. Ó dẹ̀ ti ń bá mi ṣiṣẹ́ tipẹ́. Nuisance kọ́ yìí. Ẹni náà wá lóko. Ṣé lógo? Ẹni ṣe wá jọ bíi ó ṣe wá jọ bíi Jet Li báyìí. Àlùjọ bíi Jackson. Àní mo ń wò bí àtàbò. Wíyí bá ṣọ́ra ẹni ni ó ní ẹ̀kúrú ni. Ṣé ìwọ kọ́ nìyẹn? Ẹni mo wà bẹ́ẹ̀. Who's that? Ọ̀gá mo ti mọ̀. Ẹ̀yáwó ẹ̀yáàdì láàrin ìṣẹ́jú méjì ẹ̀rẹ̀ ti gbádìí mú kọ́mọ́ lè fi tí níjà sọ yín. We just shut up, Fọlágbadé. I can shut up. Fọlágbadé. Sir, Get out. I can get out. I'm not getting out. I say get out. No, I'm not getting out. Ṣé ká wá ní bọ̀bọ̀ yìí gbọ́n jù rẹ̀ lọ? Mo ní yẹ ká máa lẹ̀ ní ara ẹ̀ ní pé ká máa bọ̀ bí. Omi máa kàn lẹ́yìn ẹ̀já báyìí ló má dàgbù gbóhùn fẹ́ máa rìn.